ihun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sọ́mọ ẹlòmíì. Ẹni bá dúró ẹni kò dúró re, ẹni tó lérò pé òun ti dúró re náà kó má yọ̀ láyọ̀ ju o, torí pé ilẹ̀ ń yọ̀. Koriko grass ó ti ń ṣò lórí Okiki Premium TV. Ṣẹ́yìn náà fẹ́ wò ó, ṣẹ́ ń dúró de apá kejì? Like àti comment yín ló máa jẹ́ ká mọ̀ wípé ẹ̀ ń dúró de apá kejì. Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ ẹ̀yin èèyàn wa o. Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí Lẹ́yìn Ìtàgé, níbi tí a ti ń ṣe àtúpalẹ̀ sinimá Yorùbá fún wa. Ẹ má gbàgbé o láti bá wa subscribe síbí tó bá jẹ́ èyí jẹ́ ìgbà àkọ́kọ́ yín tẹ́ kàn ṣe alábàápàdé ìkànnì yìí. Kí ni ìta mú wá fún yín lónìí? Koriko. Eléyìí kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ tí ì rí nǹkan kan. Wọ́n ní màrìwò lẹ rí, egungun ń bọ̀ lẹ́yìn. Egungun ọ̀hún rèé o. Koriko ó ti ń ṣò lórí Okiki Premium TV. Sinimá eléyìí ẹ̀kọ́ ni o, ìrírí ayé ni. Àní ọ̀rọ̀ ilé ayé ó dàbí ìlú gangan ni. Ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Koriko Grass is a thoughtful Yoruba drama that explores marital tension, ambition, and the fragile nature of happiness with compelling performance from Bukola Arugba, Taiwo Ibikunle, and Adekunle Abolad. The film delivers a slow-burning but emotional, impactful story. It teaches a quiet lesson. Sometimes, in chasing greener pasture, we lose the garden we built. Ẹ̀yin náà lọ wo Koriko lénìí, ó ti ń ṣò lórí Okiki Premium TV. Nígbà tí àwa náà wò Lẹ́yìn Ìtàgé, àkànṣára sí pòdúsà ṣe iṣẹ́ ńlá ni. Ẹ jẹ́ kí n ṣẹnu dédé síbí níbi tí mo dé yìí. Ìròyìn ò tá fojúbà. Àfi tẹ́yin náà bá lọ wo sinimá yìí Koriko lórí Okiki Premium TV. Ẹ má gbàgbé ohun tí mo sọ o, wípé bí èní bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́ kàn ṣe alábàápàdé ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ like, ẹ comment síbẹ̀. Á lè jẹ́ kí part 2 Koriko Grass kó tètè ṣe kíni, kó tètè lè jáde. Títí ìgbà míì tá a tún fi pàdé, èmi àti yín a ò ní ju ẹni tí wọ́n ń wá o. Ó dàbọ̀.